lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe. Ojú bá ń kan Yorùbá láti sọ̀rọ̀ tá a sì fẹ́ kó ń tàn ọ́ gbọ́ tàbá àfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ là máa ń pòwe ẹni agbójú òkùnlé kọjá ẹni àgbà. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dó èdè Yorùbá bí ìgbà téèyàn sákòkò ni ó ń fẹ́ sísá. Ṣàlàyé fún sórí oko kòkó àti tóbi ìwọ àtọmẹ wọn ní ẹ má dé bẹ́ẹ̀ mọ́. Ìyá ọkọ mi kí mi má wọnú oko ọkọ mi mọ́. Wá tún gbọ́ tuntun wọn ní ọrún òní làwọn fún ìwọ àti ọmọ ẹ kẹ́ kúrò nínú ilé kẹ́ wá bí tẹ́ bá máa gbé. Ẹ wá ní kí mi àtọmọ mi ó kú òlé ìgbà ní a kú òlé mo lè fẹ́ ká máa gbé. Gbókó ẹ̀ gan lọ. Ìyá mi ẹ fi wọ́n lẹ̀ ẹ̀yin lẹ́mọ̀ gbénu gbó káwọn fi lé bàbá tèmi lẹ̀ sáà pé bí ìgbẹ́ bá jìnnà tá àmọ̀ tán lọ kì ọ̀tàn ọ̀bọ tí ń sẹ́yìn pé mo mọ̀. Gbẹ́nu sọ̀hún ta ló fún wọn lọ́rọ̀ sọ. Sẹ́yìn pé ẹ̀yin náà bẹ́ẹ̀ kó lè kọ́ yín sẹ́yìn pa àmọ̀ tí wọ́n dẹni tó wọ́n ń ba àwọn abúlé tètè sẹ́yìn pa àmọ̀ kí àwọn kúrò lé bàbá wa ẹ wá lé wa. bóyá lé tí ọkọ yín kọ́ ni kí ẹ wá lé wa bóde sẹ́yìn pé ilé mọ̀lẹ́bí lẹ̀ ń gbé. Wá gbọ́ mọ́ kúrò ìyá ẹ̀ ló fẹ́ kó bá torí orò náà fi lè ya ayé ẹ kúrò nílùú orò náà máa fi lè yẹ ẹ náà kúrò nílùú. Ẹ wá lé wa fẹ́ gbọ́ ẹ rojú wọn bí ojú ìyá àjẹ́ ẹ wá lé wa. Kò burú. Ẹyọ lẹ̀ ń pa. O lè rí bí gbé. Ẹ lè rí kó bá gbà. Ṣèbí ìyá ẹ ló pẹ́ gbọ́n rẹ̀. Wá kó wa bóde. Ó ní kòkòrò tí òjò kó bí ìgbó mọ́ ọ lọ. Ìyá ọkọ mi gbogbo ohun tí ìmọ̀lẹ́bí tẹ́ ṣe fún mi àjàbí àbíyín o àjàbí tó bá jẹ́ pé nígbà tí mo ti fọ́kọ mi tí mo bá ro kàkà fún ìjẹ́rí. Ó lè rọ́kọ ọ̀rọ̀ fún mi jẹ torí pé kí ni ẹ̀gbọ́n mi tó lè rò fún òun náà ló pa yẹn. Olóòtú pàjáyé mọ́ ọ lọ àbẹ́gbọ́n mi tó ti rí tó ṣe sínú ọ̀kan ló ti pàjáyé o. Rere apẹ́ ìkà apẹ́ ilẹ̀ ní ọmọ ẹni tí yóò tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi yé máa dọ̀wọ́. Ẹlẹ́dàá mi. Ìwà ìkà kò pẹ́ ara mi. Ẹlẹ́dàá mi. Ikú ọkọ mi ló wá gbé gbogbo eléyìí bá mi. Láì ṣe àwọn ẹbí ọkọ mi. Láì rò wọ́n. Láì ikú ọkọ mi ò ń lé mi jáde tọmọ mi. Alábẹ́ ọkọ mi. Ara kì í máa jó. Má sùn lọ́rùn o. Má sùn lọ́rùn o. Má jẹ́ kí n kú sínú ìdààmú yìí o. Ìyáàdú mi o. Ìyá mi, níbo wá lọ ní ìsìn? Mi ò lókè mí lẹ́yìn ọ̀run. Ọ̀dọ̀ Jímọ̀ lẹ́mi náà là ń lọ. Ẹni bá ṣàkúrìkù làwọn àbájáyé. Mi bá yí wọn lóhùn. Mo làgàdo ó sì mọ ibi tí mo wà ní ìsìn. Ó ní ó sì mọ ibi tí mo wà. Ìṣọ̀lá. Ọmọ tá a wá. Ládùúgbò gbogbo lásìkò táwọn bàbá ẹ gbé bá wà yìí. Ṣé ó yẹ kí wọ́n rántí orúkọ rẹ̀ kùnrin ẹ̀kọ́ tá a wá? Ẹlẹ́dìí ó bá mi ṣàánú rẹ̀. Ó jẹ́ pé òun kò tẹ̀lé mi. Káwọn ní bàbá rẹ̀ mọ̀dà ní gbọ́dọ̀ ní alórí. Bàbá pé ó tó fún mi. Ọkọ tèmi àtọmọ mi ti rí tọ́kọ̀bọ̀ tá a fi ń jẹun. Àwọn ẹbí ọkọ ń bá pàwọn òfin rí mi ń bẹ̀ mọ́. Ìrònú ọkọ mo ṣì ń rò lọ́wọ́ o. Kó tó di gbọ́ tó pè mí o, ọ̀rẹ́ mi. Wọ́n pé kémi àtọmọ mi ó fáwọn láyè. Wọ́n pé ká wà bí gbà. Mo wọ̀run ọ̀run fún níbo ní ìwà gbà lọ. Orí ìrònú bo ní gbà lọ náà ni mo ti ronú kàn dọ̀rẹ́ ọ̀rẹ́ mi. Bá pè mí àtọmọ mi àmọ́ bọ̀ lọ́dọ̀ rẹ̀ kò síbi tí ń lọ. Ó mọ̀ torí ìrònú ò ní àǹfààní kankan tí í ṣe fágọ̀ ara mọ́ ronú o nta bá rí àjọmọ̀ jẹ bókó bá yá kájọ roko níjọ odò bá yá kájọ rodo kódà bọ́jà bá yá gan kájọ lọ ohun tẹ́lẹ̀ dùn bá sì ti ń fún wa àjọmọ̀ jẹ. Mọ́ ronú ọ̀rẹ́ mi ọmọ táwọn wá dà báyìí. Ó mọ̀ párọ̀ òun balẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ni. Bá ti délé pé òun bò òun rìn lúwò lọ. Ó dáa. Ṣàṣọ mi pé kó mọ ibi tí ó dáa ilẹ̀ nílé rẹ̀ kò sí tí ó ṣe fọkàn rẹ̀ balẹ̀ ọ̀rẹ́ mi ṣó ti gbọ́. Ṣé mo dúpẹ́ jẹun kó bomi sára. Elédùn ò ní yà wá o. Àṣẹ àìdúpẹ́ ara ẹni. Ìyá mi ẹ̀kọ́ lé.
dáadáa ló bá yín. ìyá àwọn ẹlẹ́ o. ẹ ǹlẹ́ o. Mọ́ mi kí ló mú ojú yín kan rẹ lọ. Kò sí nǹkan kan. Ìyá mi tó ti ń ronú. Wọn ò ronú. Ṣé ẹ ti jẹun lọ́sàn-án yìí? Àwò. Ẹ ti jẹun. Táwa làwọn. Délájà nu ọkọ àfẹ́rọ́ mi tí mo sọ̀rọ̀ rẹ̀ fún yín. Délájà ìyá mi ni. ẹlẹ́ ọ̀yà. Ǹlẹ́ o Délájà. Ó ní tí ì sí lẹ́ǹkùlé kó tó di pẹ́ dé. Kí n lọ rí parí rẹ̀ ó lẹ wọlé o. Ń bọ̀. Jẹ́ rí parí tí ì sí lẹ́ǹkùlé. Délájà ìyá mi ló ti mọ ohun rẹ̀. ọmọ tàn wá. Kí ni kí n fún ọ jẹ kí ló jẹ? Kí ló jẹ? Mọ̀ ń bọ̀ náà gbà. ìdílé rẹ̀ lánàá ló bọ̀ kàbí o. ọmọkùnrin kan lóhùn tí ń wà lánàá èyí sì lè fẹ́ ìgbémú jìnnà sórí ilé fẹ́. mo bá tún ti padà délé rẹ̀ lẹ́ẹ̀kan sí mẹ́bàá ti bọ̀ mẹ́màá wá wálé mọ́ màá gbé mi. kó ṣe yé kó sí ọ ó ríran ni à. mọ̀ bọ̀ wọ́n gbọ́rọ̀ orí rẹ̀. kó sí ọ ó ríran ni à. Ẹ̀yin kò ti yín lé ni. kàkàn yóò rí mi ó rọrẹ mi ni. Ta làwọn o? ọ̀rẹ́ mi. sójú rẹ̀ fọ́ ni àbọ̀ ọ̀rẹ́ mi ni sóòrí pé ọmọ onílù ni mí ni sóòrí pé ọmọ oyè ni mí ni o sì mọ bàbá mi lẹ̀ n tó mú ọmọ sọ̀rọ̀ báwọn. Tá bá bá rẹ lẹ̀. ọmọ mi kọjá yìí rẹ̀. Tá bá bá rẹ. ọ̀rẹ́ mi dúró omi kọjá yìí rẹ̀ o wàá tẹ́. Ẹ dákun mo fẹ́ bá ń sọ̀rọ̀ tó ní láàká yẹn méjèèjì ni. Bí yóò bá gbọ́n wọn náà tún gbọ́n. èmi ẹbí rẹ kọ́ nígbà tí wú bí búrẹ́dì ọ̀bọ omi wàá tẹ́ ọ̀rẹ́ mi jẹ́ àlọ́ ọ̀rẹ́ mi fílẹ̀ yẹn nù jẹ́ àlọ́ yẹn nù jẹ́ àlọ́. ọ̀dà. Ọlọ́run bá ṣàánú àwọn náà. Bó bá ti ṣe ohun tó ń ṣe ohun tán kó o gbàtà ẹ̀lẹ̀kẹ̀ ń wọnú ilé kó o rè má dá rẹ èmi ìròdò kò ń pa. Èmi ò rókó o. Ó ṣe kí ni. Mò ń jáde mò ń rọ́dọ̀ ọkọ mi Délájà. Ìwọ ń rọ̀dọ̀ Adélájà ọkọ rẹ ta ní jáde lájà kó má kó ládélájà kó dá Adélájà alẹ̀ tí ẹ̀gbọ́n náà mọ́tà wá táwọn gbọ́n yóò fún ọ náà tó ń tọbi òṣòro tèmi pé o má dá rẹ kó já roko ìwọ pé wọn lọ́dọ̀ Adélájà àsopònú ọmọ ni ọ́ àsálà ìnílàkàyè ọmọ ni ọ́ ìwà kúdùnú burúkú yìí èní yìí mo tó mọ̀ wípé bó ti wùn ó kéré ọmọ kínkínní báyìí nù làkàyè ọ̀ọ́ni ẹ ti ẹ̀gbọ́n náà táwọn wá ọjọ́ wo lèmi rẹ̀ wọ̀lú iná tó jẹ́ gbogbo lálàkókò fẹ̀fẹ̀ rẹ ọkọ ni. Fíìmù wà ń lọkọ̀ mọ́lẹ̀ àbí mú kéré sí ni. Mọ́ bínú o èmi ò ń pè mí rẹ ti dadé lébọ̀ sínú ilé n mọ̀ pé sàwáwù lèmi rẹ ìwọ̀n èmi wí fún ọmọ wí fún ọ̀hún o rè má dá rẹ kò bá lẹ́kùn lé rẹ jọ. Èmi olóko jẹ́. Mo ṣetán àti ṣe sí. ẹ ṣé o. Elédùà ló fún mi lówó wọn ó sì fi fún yàn. Dúpẹ́ ṣe o. Ìyá mi àkọlé o ẹ̀rọ ara mi. Táwa. ń bolo tí ń bọ mọ́tà wá. Mo rọ̀dọ̀ ọkọ mi Délájà ni. Ó lọ ọ̀dọ̀ ta ni. Ọ̀dọ̀ ọkọ mi Délájà. Ọmọ lábí àwọn àbáràn ọmọ tá à ń wá gbọ́ná yóò ti tẹ́ mi rè tó ti pààrà ọ̀dọ̀ Adélájà náà ṣe táwa yìí. Ǹtí lọ́bẹ̀jẹ̀ mẹ́rin lọ́nà ọ̀sẹ̀ yìí ò bá mi. Ẹ dákun ẹ bá ń bi ọmọ tá à ń wá léèrè gbígbọ́ mi lò ní bẹ́lá nínú ọ̀sẹ̀ tó ti fẹ́ mẹ́rin relé Délájà. Ǹjọ́ méje ni bá mi mo sì fi ṣọ́ mẹ́ta lẹ̀ tí ń lọ ńjọ́ mẹ́ta. Ìyá tá à ń wá. ń dá yín lóhùn. Ohun tó ń ṣe kó ló ṣe tá à ń wá. Èmi gò ti rí bẹ́ẹ̀. Bí ò bá lọ́kọ báwo wá ni ó ṣe bímọ. Ẹ ṣeun bá mi. Inú rẹ ti bu wọ́n ṣe ń bá rẹ inú rẹ ti bu bó ti jẹ́ báwọn ni báyé pé gbogbo òrònú tiẹ̀ lórí ọkọ ni kúkú kẹrù ẹgbàá lé Délájà lọ. Èyí gangan kúkú dáa bí ẹ̀rìn lọ́kọ̀ mọ́. Wo ìyá tá à ń wá gbé jùlẹ̀ èrò owó àti tá à ń wá kò lè papọ̀. Yá mọ́rọ̀ mi sọ. Mo gbọ́ ṣe mo dúpẹ́ gbọ́ gbogbo tí ìjọ lójú ó fẹ́ tó bójú ẹ lójú náà.